sàlàyé adé ni mo ní pẹ kọrọ. Ti mọ kọ nu. Ilé kan yóò wájú mi ní ìsìndà. Wọ́n mi kọ́ lẹ̀ fún ẹja rẹ̀. Owó tí màá máa gbọ̀n yín kọ́ mi ó ti pọ̀jù fún ẹni rẹ̀. Ó bá jà fún orí mi rú ni. Òun náà ló tún kọ́ mi títí títí. Ó ní èèyàn ní fowó ra àwòlè kó má mú Désango. Ìjòfin lọ́mọ náà. Tọ́lọ́ jẹ́ kí ebi rẹ̀ léyà tí yẹn gbọ́dọ̀ mú dé. Òwe àwọn èèyàn ní fowó ròyìn lọ́mọ kan lójú. Èyí tó tún sọ fún mi tí àwọn àgbàlagbà. Ó ní àgbàlagbà kó má búra bí wèrè ò bá ṣe rí. Iná ní iṣẹ́ ọlọ́run ìdúró náà ti ń dàgbà. Àgbà wa búra kébè ò bá ṣe ọyí. Kí á ọjọ́ lọ. Jẹ́ kí n kọ àkọsórí kí n máa. Àkọsórí tó kọ́ mi. Ẹni tó kò dé ọkọ̀ àkọsórí. Àkọsórí tó kọ́ mi wà fún ẹni mi. Ẹni. Jẹ́ kí n sọ kí n sọ ní ìṣẹ́jú kan kí n máa lọ fún ẹ. Ó ní Yorùbá ló sọ fún ẹ pé àkọsórí ni o. Ó ní tí a kò bá rẹ́ni fẹ̀yìntì kú ṣìṣe àlárọ́ mọ́. Bá kò bá rẹ́ni gbọ́kànlé àdúró sílé wa. Ó ti mọ̀ kọ́ fọ́nú pẹ̀ ni. Bàbá rẹ̀ lè bọ́dọ̀ sọ́wọ́ ọ̀tún kí ìyá rẹ̀ mú bọ́ sọ́wọ́ òsì tó bá dúró ní wọ́n bàjúrò. Òkútọ́ rẹ̀ mo sọ fún ẹ. Tó bá dúró ní wọ́n gbẹ̀tọ̀ yẹ òun ní pátápátá ni mo sọ fún ẹ. Bọ́lá jẹ́pẹ̀ fún mi mo sọ fún ọ̀rọ̀ tí ó sọ fún ẹni rẹ̀. Èmi ni mi kọ́ ni. Jẹ́ kí n pàdúrà fún gbogbo àwọn tó wá bá wà ṣe nǹkan níbí. Iwájú rẹ̀ ń wà lọ. Iwájú ni bàbá Èkìtì rẹ̀ sí. Àti bàbá Ẹ̀gbá. Ayánlọ ayánbọ̀ ó kó sí yín lẹ́nu. Ẹnu ẹ̀ ní ọmọ ẹgbẹ́. Nígbàràn ọlọ́run gbogbo ìtẹ́ wábílẹ̀ ìtẹ́ tó máa wà lọ́dún tó ń bọ̀. Nígbàràn ọlọ́run gbogbo wa la máa kówèrè oko délé o. Ìwọ nìkan ló kówèrè oko délé. Ìwọ nìkan ló kówèrè oko délé. Ó ti gbé gan. Bẹ́ẹ̀ ni o, olùkọ́ gbẹ́kọ̀ akọ́kọ́ iná ni Agídí ní fi ń sọ Yorùbá. Next to me on stage, this guy.